ó dáa ẹ káàbọ̀ padà abúwa ní abala kejì ní láti iléeṣẹ́ Rain International. Wọ́n fi tó wa létí lẹ́ẹ̀kan wípé Rain Soul ní àkọ́kọ́ tí iléeṣẹ́ yìí gbé jáde. Ìyẹn túmọ̀ sí wípé àwọn àtẹ̀lé rẹ̀ sì tún wà, torí náà la ṣe wà ń bí. Ohun tí ẹ̀ ń wò lọ́wọ́ wọn òun náà ni a mọ̀ sí Rain Core. Bó ṣe jẹ́ àtún tó wà nínú rẹ̀ òun ni a fẹ́ gbọ́ láti ẹnu àlejò wa Alájà Imran Àyànrónkẹ́. Ó yá màmá, Rain Core leléyìí báwo ni eléyìí ṣe jẹ́? Eléyìí náà òun ló máa ń detoxify system. Oh, detoxification. Wow. Wow. Àwọn téèyàn bá lò gbogbo àwọn nǹkan míì tí yóò lára ló máa ń ṣiṣẹ́ tù. Irú Rain Soul àti Rain Core yìí àwọn oní kánsà wọ́n lè lò iye tí wọ́n máa lò àtìgbà tí wọ́n máa lò ìyẹn ni ó wà níbẹ̀. So ọgbọ̀n ló wà nínú ẹ̀ náà. Rain Soul 30 pieces ló wà nínú páálí kan. Rain Core wọ́n ní 30 pieces ló wà nínú páálí kan. Wọ́n sì tó wá létí wípé eléyìí gangan wà fún detoxification dáadáa. Ìwọ náà mọ gbogbo tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè wa lọ́wọ́ táwa yìí, àrílẹ̀ ajé arígbùgbò ajé. Àwọn ohun tá a nílò ni àwọn ohun tí ó jẹ́ natural thing tí ò lóògùn ọ̀kan rárá nínú. Rain Core ni eléyìí yàtọ̀ sí pé bóyá ó ń detoxify body system wa, kí làwọn nǹkan míì tí ó tún máa ń ṣe mọ́? Detoxification náà yẹn ló wà fún. But àwọn ẹlòmíín wà tó jẹ́ pé bí àwọn oní asthma yìí. Àwọn oní asthma. Tó jẹ́ pé eléyìí ló bá wọn lára. Eléyìí ló bá wọn lára mu. Ìyẹn túmọ̀ sí pé onírúurú ohun tí kálukú bá ń là kọjá ó nílò láti gbé nọ́mbà tó wà lójú ìwòran yìí láti lè béèrè gangan pàtó irú eléyìí tó yẹ kí irú ẹni bẹ́ẹ̀ kó lò, bóyá Rain Soul ní o àbí Rain Core. Wọ́n sì tún tó wá létí wípé iléeṣẹ́ yìí sì tún ṣe àwọn míì tó tún yàtọ̀ sí méjì àkọ́kọ́ tá a ti dárúkọ. A tún padà bọ̀ nígbà tá a bá padà dé á jẹ́ kẹ́ ẹ rí ìkẹta tí iléeṣẹ́ yìí gbé jáde, iléeṣẹ́ tó dáa ni. Ṣùgbọ́n ká tó lọ ní abala yìí, màmá ẹ má bínú, ṣé àwọn àǹfààní tí ó wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ bẹ́ẹ̀ ṣe sọ fún wa nígbà tí a wá fún ti Rain Soul, ṣé àwọn àǹfààní yẹn náà dúró téèyàn bá fẹ́ darapọ̀ náà lórí àwọn Rain Core àtàwọn yòókù? Bẹ́ẹ̀ ni ó dúró fún pé bóyá a máa jèrè tá a bá darapọ̀. Rain Core èyàn ò lè fi ṣe registration láti fi wọnú láti darapọ̀ mọ́ iléeṣẹ́ náà. Wọ́n ní Rain Soul nìkan tí a ti dárúkọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ èyàn lè fi darapọ̀ mọ́ iléeṣẹ́ náà. Kọ́sítọ́mà wípé mo kàn fẹ́ rà kémi náà lò tó o fẹ́ darapọ̀ mọ́ iléeṣẹ́ ìyẹn lè rà láti kéèyàn lò pàṣẹ ẹni tó sọ fún yàn kó rà. Ṣóun òun lẹ́ ń bọ̀ yẹn gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá pé ẹ̀ tí ẹ̀ fẹ́ darapọ̀ gẹ́gẹ́ bí èmi ṣe fi inú tèmi hàn lọ́wọ́lọ́wọ́. Èmi ò fẹ́ darapọ̀ bóyá wà ń bẹ̀ ń tó sọ, ṣùgbọ́n mo kàn fẹ́ tọ́jú ohun tó ń ṣe mí lára yìí. Ẹ̀yin pé nọ́mbà tí ẹ̀ ń wò lójú ìwòran yìí ẹ rí i pé ayọ̀ ni yóò já sí nígbà tó bá tẹ́ bá lò tán kó dáa. Màmá ẹ ṣeun gan, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lẹ́ẹ̀kan sí ẹ bá wa dárúkọ yín fún gbogbo àwọn ojú tí ó ń wò wá àti fóònù nọ́mbà yín tí wọ́n máa pè. Lóòótọ́ òun náà lè ń wo ẹun, ṣùgbọ́n ẹ jẹ́ ká gbọ́ láti ẹnu wọn fúnra wọn. Orúkọ mi ni Ajia Imran Serifa Àyànrónkẹ́. So nọ́mbà mi tẹ́lẹ̀ pè mí sí òun ni 082 33 03 347 tàbí 082 54 34 04 24. Ìwọ ṣáà gbìyànjú pé kan nínú nọ́mbà méjèèjì tí wọ́n pè fún ẹ, ayọ̀ ni yóò já sí, torí ayọ̀ ló já sí lọ́dọ̀ tiwa. Ó dàbọ̀.